consider. Ní èní, ọmọ tí mo bí gangan, òun ló ń kọrin lọ́wọ́ tí mo ya wèrè mi mọ́. Òun mo fi gbọ́ agbádá òrè. So ìwọ náà tó à ń kọrin. Kí èmi ló bí ọ, èmi ló bóun. Mo ti bí ọ ṣáájú rẹ̀ ni. Why can't I forgo the agbádá for ẹ̀yin méjèèjì? Ọ̀ya. Tó o bá mo ní yóò máa dùn mí, I'm going to teach you 2 times. Ó ń bẹ bí ti gbà ní. Ọlọ́run Johnson Afolabi. Ó lágbára kì í ṣàṣetì. Ọlọ́run Okoto Jesu. Ikú ò lè gbọ́ ọmọ pa lọ́wọ́ rẹ̀. Torí kì í sọ Ọlọ́run tí ń tó gbé. Welcome to this channel. This is Aloye TV, your home of entertainment and education. Kindly click on the subscribe button and turn on the notification bell to get notified whenever we drop a new content like musical videos, short dramas, gist, movies and many more. Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún arúgbó ọjọ́ fúnra ẹ̀. Ọlọ́run tó fún èmi àtẹ̀yìn ní orí ọ̀fẹ́ mi láti wà níwájú ẹ̀ lọ́dún yìí. I remember we were here together last year. Àjọ mi ọwọ́ Ọlọ́run fún ìyìn ni. Ọlọ́run tí ò jẹ́ kí ẹ̀yin ti sọnù. Tí ò jẹ́ kí èmi náà ti sọnù. Ṣé ẹ lè ju ọwọ́ sí Ọlọ́run yẹn pé Olúwa ó ṣe o. Kò ń ṣe pé ewu ò sí. Ewu wa kò wu wa ni. Ọlọ́run tí ò jẹ́ kí ewu yẹn ó wu wa. Onímọ̀ ní kẹ́ ju ọwọ́ sí pé kó kàn sọ lẹ́nu ara rẹ pé Olúwa ó ṣe. Olúwa ó ṣe. Olúwa ó ṣe. Mo celebrate orí ọ̀fẹ́ náà yé bàbá mi. My father in all aspects in the ministry. Bami Johnson Afolabi Okoto Jesu. Ẹ bá ń pàtẹ́wọ́ fún ògo tí ò ní wọ̀ yìí. Thank you, Daddy, for the opportunity every year. Ẹ̀yin náà wo ẹgbẹ́ ẹ̀yin celebrate ẹnìkan pé ẹ ṣé o. Ẹ ṣé tẹ́ ẹ wá o. Ẹnìkan wà bẹ́ẹ̀ kò rí èèyàn kí. Bàbá tí ń bá yín ọmọ ìyá láìmoore. Jésù tí ń bá yín ọmọ ìyá láìmoore. Ìlàjì àkọ́kọ́ ọdún yìí o mo láyà. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìjàdìrì. Kí lẹ rí ká màmá? Àánú mo rí gbà, òkun ti gbà wọ́n kan mi. Mo dá májẹ̀mú kan níwájú bàbá mo gbúdọ̀ múṣẹ. Wípé tí mo bá sùn, tí mo jí sáyé máa mọ́pẹ́ wá. Ọpẹ́ mi lọ́jọ́jọ́ lọ́sọ̀ọ̀sẹ̀ àti lóṣooṣù. Onídìíkù o yóò máa pọ̀ sí ni nígbà gbogbo. Àní nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun ti gbà wọ́n kan mi. Ẹ̀yin tí ogun ò gbé mi, ṣé ẹ lè pariwo ogun ẹyọ kan níbi tí ẹ wà yẹn? Mo mọ̀ pé ewu ń bẹ lóko lóńgẹ́ kan ewu. Àrá ti sán. Ìjì ti jà, ọ̀pọ̀ dẹ̀ ti bá lọ. Mo fojú rí o, mo dẹ̀ tún fetí mi gbọ́. Bí kú ṣe ń wọ̀ dẹ̀dẹ̀ tó ń wọ yàrá tó ń pani kiri. Nínú pákápáká táwọn ti gbé yọrí. Láàárín ọ̀pọ̀ ẹ̀gún, ọ̀gọ́ máa wá ń bẹ̀ láàyè. Àánú lárí gbà o, ogun ti gbà wọ́n kan mi. Ìwọ ni mo wá kí Ọlọ́run, ìwọ ni mo wá bọ́. Àpá ńlá tó ń dìde ìjà tó kún balẹ̀ tán. Èmi wó lẹ́mu pàkún ọmọ níwájú Ọlọ́run àtòbẹ̀rù. Ipá tí ò lé rẹ̀ sáà máa gbọ́rùn ṣògo lọ. Ní gbogbo ìgbà tí mo bá ṣe rere, ìwọ ni. Gbogbo àsìkò tí n bá rọ́wọ́ mú, ṣe bí ìwọ náà ni. Àṣírí mi kò jẹ́ tú nígbà tó bá sì ń bẹ láàyè. Olùgbèjà ni ọ́, ìbà rẹ̀ o. Ṣé o lè gbé ọwọ́ sókè bá gbọ́?
sọ pé Ọlọ́run ìbà rẹ o. Mo fẹ́ ká yìn bọ̀ ìpele mẹ́ta ló máa jẹ́. My father is here. Whenever I'm ministering in his presence, I have that joy in me. But because for many years, mo ti mọ bàbá, màmá gbàdúrà ṣé mo lè déwájú bàbá ìkọrin sá. Ní o mọ̀ pé màá wá di ọmọ ọwọ́ gan. Àánú tó rò pé o lè rí gbà láyé. Bí àmì yẹn bá jáde lẹ́nu tí wọ́n bá jẹ́ òsàmì o, tó o bá ti ń kò ń bí, ó ń bọ̀ sí ẹ lọ́wọ́ ni o. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi, ó máa ṣe Jésù lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú. Ó lè sọ bẹ́ẹ̀. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi, ó máa ṣe Jésù lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ẹ̀yin tí ẹ rí àánú gbà lẹ́ lórí ẹ. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi, ó máa ṣe Jésù lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú. Bí ọwọ́ sókè sọ pé ó ṣe. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Arúgbó ọjọ́ o. Ó máa ṣe Jésù lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Orísun tí mo ti jáde, wọn kì í bá wọn rìnà kórè. Ilé tí mo ti jáde hàn, wọn yìí bá wọn rìnà kórè. Ire bá kú dẹ̀dẹ̀, kó ṣèèṣì tẹ́ wọn lọ́wọ́. Májẹ̀mú ilé apariwo ẹ̀wọ̀, ìrì àdẹ̀ forí wọn lọ. Ó wá dorí tèmi o, Elijah Akintunde. Májẹ̀mú yẹn tún pariwo. Ṣùgbọ́n lójijì májẹ̀mú àjùlọ fara. Ó sọ fún májẹ̀mú tó ń ké, ó ní kó padà mọ́ kíá. Ó dẹ̀ yọ̀ǹda mi ní ìgbàre, ó nítorí ọmọ bàbá lèmi. Èpè ìran torí mi rẹ́, ẹ̀gún ìran torí mi fò. Ọlọ́run ó mà ṣeun. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú. Ó ṣe o. Ó ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó máa ṣe Jésù. Ó máa ṣe Jésù lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé orí àánú dá. Ó bá jẹ́ mi ni wọ́n máa ń mì síwájú máa ń mì sẹ́yìn. Fún Ọlọ́run tó yọ̀ǹda àánú. Èmi tí wọ́n ti lérò pé yóò padà tọrọ jẹ, torí ẹ̀kọ́ ògo mi kò tiẹ̀ sojú mi mú rárá. Ìbẹ̀rẹ̀ mi ò dẹ̀ jọ bíi pé màá bá wọn rógolo. Àánú ló fàyè mi dára nínú ògo. Ẹ̀rí ni ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú. Kò ṣe é, ó ṣe wò ó lórí ọ̀rọ̀ mi. Arúgbó ọjọ́ ó máa ṣe Jésù lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú. Àmúyẹ iyọkan mi ò ní tí mo lè fi gbéraga. Nítọgbọ́n nítẹ̀bùn ó jìnnà, mo kéré sáwọn ẹlẹgbẹ́ mi. Àwọn tó lọ́gbọ́n ń bẹ lábúlé, níbi wọ́n gbé ń fọgbọ́n dígí. Àwọn tó lẹ́bùn ń bẹ lẹ́ẹ̀kúnlé, níbi ayé fi wọ́n pamọ́ sí. Oore ọ̀fẹ́ máa ni mo ní, àánú bá mi rìn, àánú ló yanjú ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú. Ó ṣe o. Ó ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó máa ṣe dé.
ń fi ìwé ẹ̀rí pin èèlò kàn mí láéláé. Wọ́n ṣòro láti gbàgbọ́ wípé orí àdúrà. Tí wọ́n bá ń fọjọ́ orí pin àgbà ti pin tán tó dé. Wọ́n ṣòro láti gbàgbọ́ wípé orí àdúrà. Bí wọ́n ń fi ìwà mi mọ̀ pé ìyẹn gan ni ó burú jù. Wọ́n ṣòro láti gbàgbọ́ wípé orí àdúrà. Tí wọ́n bá ń fọgbọ́n orí kí èmi kẹ̀ ní o lè rí o. Wọ́n ṣòro láti gbàgbọ́ wípé orí àdúrà. Ó ṣe wò lórí ọ̀rọ̀ mi. Ó máa ṣe kéésì lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé orí àdúrà. Agbélébù lè wá dídó. Mẹ́mọ̀ pé agbélébù lè wá dídó. Agbélébù tí mo gbé pẹ̀lú ìkẹ́dùn. Ìgbà tí mo gbé dé Káfárì ló wá dídó. Èrò wá wo ijó agbélébù lẹ́sẹ̀ mi bí mo ṣe ń jó. Mi ò mọ̀ pé agbélébù lè wá dídó. Ó dídó. Agbélébù lè wá dídó. Agbélébù tí mo gbé pẹ̀lú ìkẹ́dùn. Ìgbà tí mo gbé dé Káfárì ló wá dídó. Èrò wá wo ijó agbélébù lẹ́sẹ̀ mi bí mo ṣe ń jó. Bàbá lẹ́yìn ká wá. Iṣu tó níyàn ojú iṣu mọ̀ rí lódò. Kókì tó dẹ̀kọ́ ojú òkì ti rí ní kòkó. Kí àgbélébù tó lọ pa ìtìlẹ̀ tí mo fi ń jó. Kò sí ọmọ ìwà láàyè. Ojú ti rí o ṣùgbọ́n ó ti dìtàn náà rí ni. Lọ́jọ́ ká gbé kọ́rùn ó wọ̀ nìyàn mórí ó pa. Lọ́jọ́ ká gbé ká kọsẹ̀ ó dòwú. A tún dìde ní kàbàkàbà, a tún tún dé. Àpá ojúkún, àpá àgbélébù máa ní o. Tí kò bá ń kọ́, Jésù ló fòróró wòrúsà. Ọjọ́ tí mo gbé ní Káfárì ló bá dìdó. Èrò wá mọ́ ijó àgbélébù lẹ́sẹ̀ bí mo ṣe ń jó. Mi ò mọ̀ pé agbélébù lè wá dídó. Ó di ọ́. Mi ò mọ̀ pé agbélébù lè wá dídó. Agbélébù tí mo gbé pẹ̀lú ìfẹ́. Ìgbà tí mo gbé dé Káfárì ló bá dídó. Èrò wá wo ijó agbélébù lẹ́sẹ̀ bí mo ṣe ń jó. Ó lè gbé ijó agbélébù yẹn lọ síbi tó wù ẹ́. Agbélébù igi oró igi ẹ̀gàn. Agbélébù igi ogun pẹ̀lú ìdánwò. Nígbà tá a bá ń gbé kò séèyàn tí bá ní gbé. Ọ̀rẹ́ àṣà ẹbí akẹ́yìn sólúwa ẹ̀. Aya lè kọ́ ni torí agbélébù tí a ń gbé. Ọkọ lè sá lọ torí agbélébù tí a ń gbé. Ẹ̀yin tẹ́ ń gbé lásìkò ni ẹ fọkàn balẹ̀. Wéèlè kú sí òun bọ̀ wá fàgbélébù jó. Kókò tó Jésù bá fi jó, ìwọ náà wà á fi jó. Èèwọ̀ ni pé wọ́n ké kúrò ní ara ẹ̀. Bó tilẹ̀ wúwo wọ́n ké kúrò kò rọ́jú gbé. Àwọn tí wọ́n gé lọ́jọ́ sí wọn ò ráàlú gbà. Ẹni dọ́gbọ́n sí yóò padà fi káàbámọ̀ kọnu. Èrò wá wo ijó agbélébù lẹ́sẹ̀ bí mo ṣe ń jó. Mi ò mọ̀ pé
Okoto Jesu. We are still going to that song. Gbọ́n mo fẹ́ ká fi orin yìnyín ọdọọdún là ń wá bí. Bàbá súre kan fún mi wọ́n ní ojúmọ́ ò mọ́ káwọn ọmọ gbàre. Ìyẹn ni pé Ọlọ́run wà nínú ìpè yìí. Ló jẹ́ ń pé olóore àjímúná, olóore àṣálẹ́ ni, olóore ọ̀sán àti tòru. Jésù ti ṣe kó ṣe máa ń ṣe. Olóore àjímúná, olóore àṣálẹ́ ni, olóore ọ̀sán àti tòru. Jésù ti ṣe kó ṣe máa ń ṣe. Tó bá sọ̀rọ̀ àjímúná, a tún ṣe tàṣà lẹ́sìn. Àwa ṣe tọ̀sán, a ṣe tòru. Jésù ti ṣe kó ṣe máa ń ṣe. Olóore àjímúná, bàbá olóore àṣálẹ́ ni, olóore ọ̀sán àti tòru. Ó tún ti ṣe kó ṣe máa ń ṣe. Ilé oore rẹ̀ làwa ń gbé, oúnjẹ oore rẹ̀ làwa ń jẹ, aṣọ oore rẹ̀ ló wà lọ́rùn mi, ayé bọ̀ títí kò sí ló bọ̀. Olóore àjímúná, olóore àṣálẹ́ ni, olóore ọ̀sán àti tòru, ó tún ti ṣe bó ṣe máa ṣe. Olóore àjímúná, olóore àṣálẹ́, olóore ọ̀sán àti tòru, Jésù ti ṣe bó ṣe máa ṣe. Olóore àjímúná, olóore àṣálẹ́ ni, olóore ọ̀sán àti tòru, Jésù ti ṣe bó ṣe máa ṣe. Jésù ti ṣe o, Jésù ti ṣe bó ṣe máa ṣe. Jésù ti ṣe bó ṣe máa ṣe. Jésù ti ṣe bó ṣe máa ṣe. Ó ti kọ́lé ńlá fún wa. Jésù ti ṣe bó ṣe máa ṣe. Ó ti tún ayé rẹ̀ ṣe mọ̀. Jésù ti ṣe bó ṣe máa ṣe. Ó ti fún alẹ́ sí ayọ̀. Jésù ti ṣe bó ṣe máa ṣe. Ó ti ní o máa sọ fún wa. Jésù ti ṣe bó ṣe máa ṣe. Ó ti sí ìwé ìrántí ńlá kù ọ́. Jésù ti ṣe bó ṣe máa ṣe. Olóore àjímúná, olóore àṣálẹ́ ni, olóore ọ̀sán àti tòru. Jésù ti ṣe olóore àjímúná, olóore àṣálẹ́ ni, olóore ọ̀sán àti tòru. Àwọn wípé alágbára ni bàbá mi o. Ẹ mọ̀ pé bàbá mi lọ́kọ mi. Olówó rí mi làdìmúlà. Akẹ́gbẹ́ kéjà Olódùmarè ẹlẹ́rù ni àníyàn lẹ́rù bàbá. Bàbá gbogbo bàbá bọ̀ pátápátá ká gbogbo àwọn ọ̀gá pátápátá. Kábíyèsí. Ẹlẹ́rù níyìn. Bàbá yẹn ó dẹ́rù níyìn. Kò sóhun tó ṣe tí ò ní ìyanilẹ́nu. Àwa ṣe ní bẹ̀rù rẹ̀. Àtàbàtúbú àlejò tí sòní ní kánìkánṣe. Olóore ni lówùúrọ̀, olóore ni lọ́sàn-án, olóore ni lálẹ́, olóore ni mo bá dójú òru dẹ̀dẹ̀. Olóore àjímúná, olóore àṣálẹ́ ni, olóore ọ̀sán àti tòru. Jésù ti ṣe bó ṣe máa ṣe. Olóore àjímúná, olóore àṣálẹ́ ni, olóore ọ̀sán àti tòru. Ó tún ti ṣe bó ṣe máa ṣe. bàbá tó ti ṣe bó ti bá ṣe. Ó tún ti ṣe bó ṣe máa ṣe. Ó tún ti ṣe bó ti bá ṣe. Ó tún ti ṣe bó ṣe máa ṣe. Ó tún ti ṣe bó ti bá ṣe.
tó ṣe fún ọ. Hallelujah. Ó ní kó máa tẹ̀síwájú lọ síbikíbi ní àgbáláyé. Kúrò ní Nàìjíríà lọ sí Áfíríkà. Kúrò ní Áfíríkà lọ sí Amẹ́ríkà. Sí Amẹ́ríkà padà wá láyọ̀ àti àlàáfíà. Gbé òun ńlá kalẹ̀ níbi kíbi tọ́lọ́run bá fi ẹ̀mí rẹ̀ sí. Ó tún ti ṣe bó ti máa ṣe. Ó tún ti ṣe bó ṣe máa ṣe. Arúgbó ọjọ́ tún ti ṣe bó ṣe máa ṣe. Ó tún ti ṣe bó ṣe máa ṣe. Olóore ọ̀sán Ó tún ti ṣe bó ṣe máa ṣe. olóore ọ̀sán láti túbú ṣe. Ó tún ti ṣe bó ṣe máa ṣe. Olóore ọ̀sán. Bọ́bà ó tún ti ṣe. Bó ṣe máa ṣe. Gbọ́ orin yìí gbọ́dọ̀ mọ́. Tó bá jẹ́ ọmọ bàbá mi, it's gonna be on high life now. We are changing the beat. Are you there? Ó ní ó ń bẹ bí ti gbani. Ọlọ́run Johnson Afolabi. Ó lágbára kò kì í ṣàṣetì. Ọlọ́run Okoto Jesu. Ikú ò lè gbọ́ ọmọ pa lọ́wọ́ rẹ̀. Torí kì í sọ Ọlọ́run tí ń tó gbé. Ṣó máa ń tó gbé? Ṣé kú lè pọ̀ ọmọ lọ́wọ́ ẹ̀? Mo fẹ́ kọ́ fún orin yẹn bí ẹni pé. Elijah. Tó sídà. Ní èní, ọmọ tí mo bí gangan, òun ló ń kọrin lọ́wọ́ tí mo ya wèrè ẹ̀mí mọ́. Òun mo fi gbọ́ agbádá òrè. Sọ ìwọ náà tó wá ń kọrin. Kí èmi ló bí ọ, èmi ló bóun. Mo ti bí ọ̀ṣáájú rẹ̀ ni. Why can't I forgo the agbádá fún ẹ̀yin méjèèjì? Hallelujah. Ọ̀ya. Tó o bá mo ní yẹn máa dùn mí, I'm gonna teach you 2 times. Ó ń bẹ bí ti gbà ní. Ọlọ́run Johnson Afolabi. Ó lágbára kì í ṣàṣetì. Ọlọ́run Okoto Jesu. Ikú ò lè gbọ́ ọmọ pa lọ́wọ́ rẹ̀. Torí kì í sọ Ọlọ́run tí ń tó gbé. Wàá gbọ́ lẹ́ẹ̀kan sí, wàá gbọ́ lẹ́ẹ̀kan sí. Tóró gbọ́dọ̀ kọ́ èmi máa fetí ara mi gbọ́ tọ̀dọ̀ ẹ̀. Ó ń bẹ bí ti gbà ní. Ọlọ́run Johnson Afolabi. Ó lágbára kì í ṣàṣetì. Ọlọ́run Okoto Jesu. Ikú ò lè gbọ́ ọmọ pa lọ́wọ́ rẹ̀. Torí kì í sọ Ọlọ́run tí tó gbé. Ẹ kọ́ kí n gbọ́ náà. Ó bá Bí ti gbà ní. Ọlọ́run Johnson Afolabi. Ó lágbára kì í ṣàṣetì. Ọlọ́run Okoto Jesu. Ikú ò lè gbọ́ ọmọ pa lọ́wọ́ rẹ̀. Torí kì í sọ Ọlọ́run tí tó gbé. àwọn méjèèjì dẹ̀ ká. Ó ń bẹ bí ti gbà ní. Ó sọ̀rọ̀. Ọlọ́run Johnson Afolabi.
ikú ò lè gbọ́ ọmọ pa lọ́wọ́ rẹ̀ torí kì í sọ ọlọ́run tí ló dé. ẹni bá ní kò lè pa ẹ sọ fún kó lè jí. ẹni bá ní kò lè pa ẹ sọ fún kó lọ wèrè. ẹni bá ní kò lè gbìn ẹ sọ fún kó ti kú rí. ẹni bá ní kì í ṣọ́ ọlọ́run ẹ sọ fún kó sí wí. ó bẹ bíi ti gbàgbé. bíi ti gbàgbé. sá ó tún bẹ ju ti gbàgbé lọ. báyìí. ó ṣiṣẹ́ bíi ti gbàgbé. ó tún ṣiṣẹ́ ju ti gbàgbé lọ. ẹ má mi ọlọ́run o. ó ṣiṣẹ́ ju ti gbàgbé lọ. ẹ má fọ gbé àgbétọ́ ọlọ́run kọ́lọ́run torí ó ń ṣiṣẹ́ ju ti gbàgbé lọ. iṣẹ́ tó bá ṣe èṣù kò lè di lọ́wọ́. ohun tó bá sọ èṣù kò lè di lọ́wọ́. àrà tó bá sọ èṣù kò lè di lọ́wọ́. tó bá lọ òjò ayé kò lè di lọ́wọ́. ó bá ní o máa dá dandan ní kó dá. tó bá lè má ní lárí dandan ní kò ní lárí. tó bá lè fún èṣù ọṣẹ dandan ní kó ṣẹ. torí kì í sọ ọlọ́run kéékèèké. àlàfo ara níwájú àkúnyányán. tálá fòbìnrin níwájú àfòrùlé. tálá alápàtà níwájú apànìyàn. ọlọ́run ọba kì í fọmọ ṣeré. ikú ò lè gbọ́ ọmọ pa lọ́wọ́ rẹ̀ torí kì í sọ ọlọ́run. àkọ́rílé. bíi ti gbàgbé ọlọ́run tó sì àfọlá ó lágbára kì í ṣàṣetì. bẹ́ẹ̀ni ọlọ́run òkòtò Jésù Jésù. ikú ò lè gbọ́ ọmọ pa lọ́wọ́ rẹ̀ torí kì í sọ ọlọ́run tí ló dé. òun ló ní gbogbo àṣẹ gbogbo àṣẹ. ọ̀rọ̀ tó bá ṣẹ kò sẹ́ni lè yí padà láíláí ó gbé dìde kò sẹ́ni lè fi ṣubú tábàtàtà ló gbọdọ̀. àwọn olè sọ ọmọ lọ́wọ́ rẹ̀ orí kì í ṣọ́ sọ́ọ́dọ̀rùn kéékèèké. ó máa bíi ti gbàgbé ọlọ́run tó sì àfọlábí ó lágbára kì í ṣàṣetì. ọlọ́run òkòtò Jésù ikú ò lè gbọ́ ọmọ pa lọ́wọ́ rẹ̀ torí kì í sọ ọlọ́run tí ló dé. ènìyàn kẹ́rọ̀ ọ̀run ògo. òyì gbogbo ayé ká. ẹ ti sọ títí dáyé. ó yá ẹ sọ tí bí mẹ́sàyà. ẹwà jọ́sí ẹwà jọ́sí ẹwà jọ́sí. Ìsì ọba ẹwà jọ́sí ẹwà jọ́sí ẹwà jọ́sí. Ìsì ọba ikú ò lè gbọ́ ọmọ bá lẹ́nu torí kì í sọ ọlọ́run ẹ̀kọ́ ìwé ọba bíi ti gbàgbé ọlọ́run tó sì àfọlábí ó lágbára kì í ṣàṣetì. ọlọ́run òkòtò Jésù ikú ò lè fọ́ ọmọ pa lọ́wọ́ rẹ̀ torí kì í sọ ọlọ́run tí ló dé. bàbá ń bẹ bí ti gbani orísun tí ò lórísun àpáta ńlá tí ò ṣe fàyà iná gbogbo
àpọ́sù fọláyé ká ó ṣe bẹbẹ yóò ti gbà ní lọ ó mà ń bẹ bí ti gbà ní ó lágbára kì í ṣàṣetì rárá ó ń bẹ bí ti gbà ní ọlọ́run Jọ́sìn Afọlábí ó lágbára kò kì í ṣàṣetì ọlọ́run Òkòtó Jésù ikú ò lè bọ́ pápá lọ́wọ́ torí kì í sọ ọlọ́run ó bá bí ti gbà ní ọlọ́run Jọ́sìn Afọlábí ó lágbára kì í ṣàṣetì ọlọ́run Òkòtó Jésù ikú ò lè bọ́ pápá lọ́wọ́ torí kì í sọ ọlọ́run ti tó torí kì í sọ ọlọ́run ti tó torí kì í sọ ọlọ́run ti tó. Ọlọ́run ti tó bẹ́ẹ̀ o, ìdí ìṣọ́ Ọlọ́run ti tó. Mo ní kí ìṣọ́ Ọlọ́run ti tó bẹ́ẹ̀ láyé o. Torí kí ìṣọ́ Ọlọ́run ti tó. Ó bá o, ó bá bí ti bá ní. Ọlọ́run Jọ́sìn Afọlábí, ó lágbára kì í ṣàṣetì. Ọlọ́run Òkòtó Jésù. Ikú ò lè bọ́ ọ̀pá lọ́wọ́ rẹ̀ torí kì í ṣọ̀rọ̀. Ọwọ́ tó gbé sókè yìí, ọwọ́ ọ̀tún yẹn ni. Bó bá ṣe ń kọ ilé ìwọ̀ máa gbé kiri báyìí. Gbọ́n tó máa sọ. Wá ní ibi gbogbo ló wà o. Ibi gbogbo ló wà o. Ọlọ́run Àpọ́sù Jọ́sìn Afọlábí. Ibi gbogbo ló wà. Oríwó ibi gbogbo ló wà. Ibi gbogbo ló wà. Ọlọ́run Àpọ́sù Jọ́sìn Afọlábí. Ibi gbogbo ló wà. Ibi gbogbo ló wà. Ibi gbogbo ló wà. Ọlọ́run Àpọ́sù Jọ́sìn Afọlábí. Ibi gbogbo ló wà. Ẹ pariwo ẹ̀. Ibi gbogbo ló wà. Ibi gbogbo ló wà. Ọlọ́run Àpọ́sù Jọ́sìn Afọlábí. Ibi gbogbo ló wà. Ẹ kàn fi eléyìí kún. Amen. Wá ní ìwọ tí òkun rí tó sá Jọ́dánì rí ọ̀hún tó pẹ́ níjà ògo tí kò ṣe é bá bínú Ọlọ́run ẹ̀rù rẹ ni mo bá o dẹ́kun gbọ́. Ìwọ tí òkun rí tó sá Jọ́dánì rí ọ̀hún tó pẹ́ ògo tí ò ṣe é bá bínú ògo tí ò ṣe é bá bínú Ọlọ́run ẹ̀rù rẹ ni mo bá o. Ó sì mọ ìwọ tí òkun rí tó sá Jọ́dánì rí ọ̀hún tó pẹ́ ògo tí yóò ṣe bá bínú Ọlọ́run ẹ̀rù rẹ̀ pariwo ẹ̀ ìwọ tí yóò kú sí kọjá Jọ́dánì rí ọ̀hún pẹ́ arúgbó ọjọ́ ògo tí yóò ṣe bá bínú Ọlọ́run ẹ̀rù rẹ̀ ní kó bá. Iná tí ń sọ olùbẹ̀rù ara tí ìyá kí ẹ bá ọ̀nà kòkòrò èlò lọ́jọ́ ogun dé Ọlọ́run ẹ̀rù rẹ̀ pariwo ẹ̀ ìwọ tí yóò kú rí tó sá Jọ́dánì rí ọ̀hún pẹ́ ògo tí yóò ṣe bá bínú Ọlọ́run ẹ̀rù rẹ̀. Gbàmí Jọ́sìn ẹni lajú wò ọ́ afọlójú bẹ́ẹ̀ yọ fara kan afẹ́jẹ́wẹ́ fara òjò béèrè pé àníyàn ẹja fi ṣèpanu nínú omi. Ìwọ tí ó kú ìwọ tí ó kú rí tó sá Jọ́dánì rí ọ̀hún pẹ́ ìyá ògo tí yóò ṣe bá bínú Ọlọ́run ẹ̀rù rẹ̀. Ó mọ̀ orin bàbá mi ni mo kọ́ fún wọn láti ẹ̀ mo ní mo jí ó wálé dáadáa
ó kú ìpele méjì àwa lọ bí tá à ń lọ gan. gbogbo orin yìí gbogbo ẹni tó bá dẹ̀ kọrin yìí ẹ máa ní ọ̀la tó bẹ́tà ìlé. owó mi tó ti mú mi bọ̀ mo ronú jinlẹ̀ ni mo ṣe mọ̀ pẹ́ fà. owó mi tó mú mi dé o ṣe ló kàn ń dà bí àlá lójú mi. owó mi tó ti mú mi bọ̀ mo ronú jinlẹ̀ ni mo ṣe mọ̀ pẹ́ fà. owó mi tó mú mi dé o ṣe ló kàn ń dà bí àlá lójú mi. owó mi tó ti mú mi bọ̀ mo ronú jinlẹ̀ ni mo ṣe mọ̀ pẹ́ fà. owó mi tó mú mi dé o ṣe ló kàn ń dà bí àlá lójú mi. ìwọ lọ bá bá sí o ọlọ́run máa ṣẹ̀rú dọ́gba o. ìwọ lọ bá sí o ọlọ́run àgbọ̀mọ̀ bá lọ́jà. owó mi tó mú mi dé o ṣe ló kàn ń dà bí àlá lójú mi. bàmílẹ̀ yìí ká ohun mi tó ti ń mú mi kún mo ronú jinlẹ̀ gidi bí mo ṣe gbé gbà wọn pẹ́ wẹ́ ẹ wo ibi tó mú yín délé ni ó kàn ń dà bí àlá lójú wa ẹ wo bó táyé ní òní tán tó dẹ̀ tó tán ó tún wá ń tàn lọ́jọ́ alẹ́ ẹ wo ibi tó mú wọn dé o ó kàn ń dà bí àlá lójú wọn òun lọ pẹ́ tó sí o ọlọ́run àṣẹrú dọ́gba o ìwọ nìyí tó sí o ọlọ́run àkọ́mọ́ má lọ́jà tí ò yí ajá owó mi tó mú mi dé o ọlọ́run ó tí ì pariwo owó mi tó ti mú mi bọ̀ olùdílé ni mo ṣe mọ̀ pé wá owó mi tó mú mi dé o ṣe ló kàn ń dà bí àlá lójú mi. owó mi tó ti mú mi bọ̀ olùdílé ni mo ṣe mọ̀ pé wá owó mi tó mú mi dé o ṣe ló kàn ń dà bí àlá lójú mi. ìwọ ló pẹ́ tó sí o ọlọ́run máa ṣẹ̀rú dọ́gba o. ìwọ nìyí tó sí o ọlọ́run àgbọ̀mọ̀ má lọ́jà. owó mi tó mú mi dé o ṣe ló kàn ń dà bí àlá lójú mi. kò tí ì parí báyẹn tó parí ẹ̀ ni pé wà á ní bọ́lọ́run bá bẹ̀rẹ̀ wà á datọ́ lẹ́nu bíbí àwọn wo ló máa datọ́ lẹ́nu. àwọn wo ló máa datọ́ lẹ́nu. listen. ẹ̀gbọ́n kò wá tí bẹ̀rẹ̀ rárá táyé ti ń pariwo bọ́lọ́run bá bẹ̀rẹ̀ wà á datọ́ lẹ́nu. ọlọ́run bá bẹ̀rẹ̀ wá dàtọ́ lẹ́nu. Dàmíláyínká ilẹ̀ lélòó la ìrà tí wọ́n ti ń polo. ọlọ́run bá bẹ̀rẹ̀ wá dàtọ́ lẹ́nu. la ìbọn tí wọ́n ti ń parí. ọlọ́run má bẹ̀rẹ̀ wá dàtọ́ lẹ́nu. ìwọ ló bá tọ́ ìwọ lọ. bàtà sí o. ọlọ́run má. ṣẹ́rú dọ́gba o. ìwọ ni ìdá sí o. ọlọ́run àkọ́kọ́ má lè dá. omi tó mú mi dé o. èlò tó ń ta ìyàlá lójú. ó mọ tí mo bèrè tó léwu fún ẹ̀mí mi kò ní í ṣe láì bá a sọ fún mọ́. ọmọ tí mo béèrè bí kò dẹ̀jú àsìkò kò ní fún mi lásìkò tí ò yẹ o àìmọye lèyí tó ṣe
láì jèrè láì tọrọ toró máa wí pé mo nílò ẹ bí mo bá wá sáì dúpẹ́ torí pé kò sí kan á jẹ́ pé mo lò kọ̀ mo yá àfitì gbà ọ̀rẹ́ ọpẹ́ kò ní bọ̀ àfitì gbà ọ̀rẹ́ ọpẹ́ kò ní bọ̀ èyí tí mo bẹ̀rẹ̀ olúwa ti ṣe èyí tí mo ṣàìbẹ̀ ojúṣe yẹn o àfi tí ń bá oore lọ́pẹ́ kórè lọ ìgbà gbogbo tí fásitì tí mo bá kí o tó yá mi ní pé kí ni bàbá díẹ̀ ni mo tọrọ ọ̀pọ̀lọpọ̀ ló fún mi ọmọ tí mo fẹ́ ó dẹ̀ ń ṣe lákòókò mo rà bàbá mo mórí ìbàlẹ̀ mo ní bàbá àtòfò ọ̀rọ̀ dáhùn àfi tí àfi tí. ìṣẹ́jú mẹ́ta láti jó ijó yẹn. Ijó ní májẹ̀mú ẹ̀ ṣáà jẹ́ jó. Ìṣẹ́jú mẹ́ta ló kù a gbọ́dọ̀ má kọ̀ kankan nínú àwọn orin wa ẹ kàn jẹ́ ajójó odi ìyẹn ń kọ́. ìyanu tí yóò ṣẹlẹ̀ fún mi jọ bí ọdí ayọ̀ tí yóò ṣẹlẹ̀ tí máa fi tó bí àdìsí ó sì tó parí bàbá nítorí ìṣẹ̀lẹ̀ nígbó láyé ìjọ bí ìyanu tí yóò ṣẹlẹ̀ fún mi jọ bí ọdí ayọ̀ tí yóò ṣẹlẹ̀ tó bí àdìsí ó sì tó parí bàbá nítorí ìṣẹ̀lẹ̀ ìjọ lẹ́rìí ìjọ bí àdìsí. ó yá ìjọ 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 ìjọ. Serú ẹ̀ fún wọn, ó serú ẹ̀ fún wọn. Ìwọ gan wẹ́dú wẹ́yọ̀, òun ní dúró nílùú. Kò tó ń gbọ́wọ́ ijó, òun ní bí kíta. Bóyá ló kò bá ijó mu, màmá arábí òkòtò. Bóyá arábí òkòtò, mo ní arábí òkòtò. Kúrò yìí ayọ̀ tí ó pọ̀, lọ́wọ́ ijó gẹ̀ẹ́gẹ́. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ó rí, ó sì yìí tó ń parí bàbá àjẹkọ̀ tó rí. Ìjó láì rí ìlú. Ìjó bí ọ̀sẹ̀ tàbí tó bí ọ̀nì. Ìjọ yẹn dà, ìjọ láì rí ìlú wo, ìjọ bí àdì, ìjọ dà, ìjọ láì rí ìlú, ìjọ bí àdì.